ọlọ́jọ́ ìbí òní làwa kí Tẹ̀sílímù Àjíbọ́lá Balógun ní ìsàlẹ̀ Èkó wa happy birthday to you o ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé. ọlọ́jọ́ ìbí òní làwa kí Tẹ̀sílímù Àjíbọ́lá Balógun ní ìsàlẹ̀ Èkó wa happy birthday to you o ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé. ọlọ́jọ́ ìbí òní làwa kí o ọlọ́jọ́ ìbí òní làwa kí Tẹ̀sílímù Àjíbọ́lá Balógun ní ìsàlẹ̀ Èkó wa happy birthday to you o ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé. ọlọ́jọ́ ìbí òní làwa kí Tẹ̀sílímù Àjíbọ́lá Balógun ní ìsàlẹ̀ Èkó wa happy birthday to you o ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé. mo tún ti dé bí mo ṣe ń dé nídìí iṣẹ́ tẹ̀mọ́ mi mọ́ ká sọ̀rọ̀ ká péde tó lọ́gbọ́n ká kọrin tó dùn tó ṣe jó sí láyé fi ń fẹ́ràn orin wa ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin tiwa níbo la tún rè tẹ́ ń bí mi. alájà Rúkà Àṣàbí wa ló sọ pé lẹ́kítọ́rà ó tún yá o ó sọ pé lẹ́kítọ́rà ó tún yá lóní ọjọ́ kọkàndínlógún 19 of April gangan ni adé orí mi ti lé lọ́dún bá mi kí ọkọ mi kú ọdún many happy returns o eba many happy returns o kọ lọ́jọ́ ìbí yóò pẹ́ láyé. ọlọ́jọ́ ìbí òní làwa kí Tẹ̀sílímù Àjíbọ́lá Balógun ní ìsàlẹ̀ Èkó wa happy birthday to you o ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé. Aláàjì Tẹ̀sílímù Balógun Aláàjì Tẹ̀sílímù Balógun tó bá ń gbọ́ mi Àjíbọ́lá ìjọ ọpẹ́ rẹ̀ ni ó wá jó owó ọpẹ́ rẹ̀ ni ó wá ná Ọlọ́run tó dá ẹ wá sáyé ó fún ẹ lójú tó fi ń rí ó fún ẹ létí tó fi ń gbọ́ ó fún ẹ ní imú tó fi ń mí ó fún ẹ lọ́wọ́ pẹ̀lú ẹnu ó fún ẹ lẹ́sẹ̀ tó fi ń rìn pẹ̀lú àlàáfíà ó tọ́pẹ́ tó bá lè ro kà tó fẹ́lẹ́ tó tún lè ṣe ibẹ̀ tó tún gúnyán Elédùmarè ò ní jẹun ọpẹ́ lọ́lọ́run fẹ́ràn máa fún ọpẹ́ lọ́lọ́run fẹ́ràn máa fún kó tún lè gbọ́ tún oore. ọlọ́jọ́ ìbí òní làwa kí Tẹ̀sílímù Àjíbọ́lá Balógun ní ìsàlẹ̀ Èkó wa happy birthday to you o ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé. ẹni happy returns o kọ lọ́jọ́ ìbí ó pẹ́ láyé. happy birthday to you o ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé. ìgbà ọdún tí ẹ bá lò ọdún kan máa ní á jẹ́. happy birthday to you o ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé. ó yá Aláàjì Tẹ̀sílímù mi ọkọ Àṣàbí adé Àjíbọ́lá mi ìsàlẹ̀ Èkó nílé yìí ní Lagos Island mi o Balógun kẹ́ẹ̀pẹ́ aláṣẹ Prima mi o ilé iṣẹ́ yìí Prima Global Concept mi o tó kárí ayé bàbá Bashir mi bàbá Ibrahim mi bàbá Aliya o bàbá Mariam mi mo ṣetán òkì ẹ o ọlọ́jọ́ ìbí máa gbọ́ ọmọ Oníkòyí ẹ̀ṣọ́ ọmọ ẹrù ọ̀fà mi ọmọ agbọ̀nyún mi o èyí tí ò rí kú sá ọmọ ogun lọ́sàn ní ẹ̀yìn ọmọ olè ní òru olè ilé ẹ̀yìn òkè iṣu jàgbàdo àfobìnrin tó rẹwà tó dára tó dàbí ẹgbára ogun àjàwọ̀ ẹ̀yìn ló múlẹ̀ Oníkòyí wù mí o ogun jòjúmọ́ ló múlẹ̀ iṣu mi lọ òdì lórúkọ bẹ̀bẹ̀ ọbẹ̀ rírì lókun òṣùpálé ẹni ògùn ó lẹ́ni tó jẹ́ pé ọwọ́ ẹ̀ bá gùn tó ṣùpá kó lọ tó ṣe kárí iná. Aláàjì Tẹ̀sílímù mi ẹ kú ewu ọjọ́ ìbí many happy returns ẹ̀mí àṣepùpọ̀ o